ṣoṣo tó ń ṣọjọ́ ìbí lónìí o. Happy birthday to you o. Ìyá Olúwa ti rẹ sí mi. Happy birthday to you. Alọ́ ti sọdún èyí o, ó ṣe tẹ̀mí yìí tọmọtọmọ tọkọtọkọ. A kì í bínú orí ká fi fìlà dédì. Ọmọ aráyé ò ní bínú tiẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ìyá ire mi dé o. Ìwọ ò ní wọ́wọ́ kákó tó lọ́wọ́lọ́wọ́. O ò ní wọ́wọ́ kákó tó rọ́ọ̀mù jẹ. Ìwọ ò ní ṣiṣẹ́ sílẹ̀ fọ́mọ ẹlòmíì jẹ láṣẹ Ọlọ́run ọba. Ìgbà tirẹ̀ tó ti wá ń dùn yìí wá kọ́ kò ní kan láṣẹ Èdùà. Aya Ayọ̀dèjì o. Ó yá jẹ́ ìbá délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú ló ti wá. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ makutọ̀ lọ́fọ̀ọ́. Ìjẹ̀bú ti kúrò lágbègbè lásán. Wọ́n pọlápọ̀ wọ́n dìlú ńlá. Wọ́n pagbápọ̀ wọ́n tàn káàkiri jánu ilé jánu oko. Abúlé ṣọwọ́ ọmọ Ìjẹ̀bú ṣe èèyàn. Aláṣàkẹ́ o. Ẹ̀wẹ̀ sọ ọmọ alárẹ̀ ẹ̀lẹ́. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Olówó sílẹ̀ ṣálẹ̀ yìí. Kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú kọ́ owó ni. Ilé ọmọ Rọ̀sákì ọmọ Ìmọ̀lẹ́ Apẹ̀lẹ̀jọ. Ìjẹ̀bú ọmọ Bọ́ǹta. Ọmọ òrìṣà jẹ́ ńlá bí onílé yìí. Ọmọ arígbábuwọ́ ńlá. Ọmọ afọwọ́ bí ẹni fọyán gan. Ọmọ alágbàlá àdé ewúre. Ọmọ òṣùpá yọ lókè wọ́n ní òkúta. Wọ́n lẹ́ni ọwọ́ rẹ̀ bá tó tèmi kó tún ṣe. Okú ọdún ọmọ arójòjòyè. Ọmọ wúre fàṣẹ banú. Ọmọ olówó tí jòyè méjì pọ̀ ní ọ́. Ǹlẹ́ ọmọ adásawọ́lẹ̀ bí òyìnbó. Ọmọ afẹ́gbàṣàwọ̀ lókè ṣọ̀gàn. Ọmọ Ìmọ̀lẹ́ Apẹ̀lẹ̀jà. Aya Olúṣẹ́gun o. Ó ti ń dára kò dára mọ́ òní kàn án. Àìmọ́ṣe mọ́ òní kágun sọ́dẹ̀dẹ̀ tìrẹ láṣẹ Ọlọ́run ọba. Àní dídùn dídùn là ń bá lé olóyin. Ọ̀dẹ̀dẹ̀ tiẹ̀ òní kan nígbà kọ̀ọ̀kan. Ìwà òní kájú kú, ilẹ̀ òní kájú gbé omi ò ṣe é wọ̀. Àní bí tọkọ̀ tí wọ́n fẹ́ dé láyé. Àdániwáyé jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ọdún àtúrà o. Àní tí mo bá wá bí lẹ́rẹ̀ wípé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan. Orúkọ tèmi ò yí padà. Táyé lórí èjìlá rẹ̀ ìsọ̀kan ẹdúnjọ bí ẹni wọ́n lẹ́jọ́ orí igi ni mò ń jẹ́. Akínre fọ́n ni bàbá tó bí mi lọ́mọ. Ifẹ̀ òdáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé ti mọ́ wá kẹlẹ́lẹ́. Èmi lọmọ wọn fíjú akéwì tó ń kìlọ̀ ìwà. Àbọ̀ mi rèé o. Àbọ̀ mi rèé o. Mo jíṣẹ́ ta rán mi. Àbọ̀ mi rèé.